ọkú àmọ́rí pé ọdún ayọ̀ ń lọ sí ìmọ̀ṣe olóríire ọmọ ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́. òbúrẹ́wẹ́ yẹn ò ní jáṣà kẹ́ ẹ̀gbìn ní báwa jókòó. Àṣàkẹ́ ọmọ Olúbàdàn ẹ̀sà ògbé ara ògbójò dọ́gbọ́yọ̀kẹ́ ọmọ oníkèrè òjò làárọ̀ mi wẹ̀ nílé àrólú. ọkú ọdún ẹ̀rí ọmọ ní ìhùn ọmọ ní dẹ́ ọmọ ní sísìn kúmọ̀ sí o. bá a bú ní lẹ́yìn tá ò gbọ́ ọmọ ẹni ní sọ wọ́n fún ni. báládò bá sí nílé ọmọ ẹni níjogún ẹ̀bù ń lọ mẹ́ni tó mọ yáyé ọmọ pé kí n wá kọ́ wọn òun. bá mi àkànní o ẹlẹ́ẹ̀kọ́ fìdí balẹ̀ níbẹ̀ ń bàbá mẹ́tọ́ of Chicago ṣe bẹ́ẹ̀ ilẹ̀ rán mi níṣẹ́ wá bí pé kí n wá kọ́ wọn re. bàbá tó bí ọ̀hún ló ní kì í ọbẹ̀ ológun kẹ́kẹ́ o ó ní kì í ọbẹ̀ ọlọ́gbọ̀n wọn bàbá jà ọlọ́mọ rẹ lọ jẹ́ ọlọ́pọ̀ ọdún. Àṣàkẹ́ ọkùyè dún igba ọdún kan ni ó sì mọ̀ jẹ́. ẹ rí òní gangan láyájọ́ ọjọ́ bí ọmọ rẹ̀ Àṣàkẹ́ o. mo kí ọmọ rà ọjàjà mo sọ pọ́ nífẹ̀lẹ́ yìí ìdágbére fáyé. ńlẹ́ ògbó láíláí ló pẹ́ fún ọmọ bí ọbẹ̀ níbẹ̀ ṣe àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ ọbẹ̀ náwó. bó bá tún dọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹjọ yìí tún wá lọ́jọ́ bí bàbá tó bí ọ̀ní ọmọ. Bàmí Dixon ọmọ Oyèbókun lẹ́mọ̀ dání gọ́jọ̀gọ́jọ Àkànní o. Bàmí Àkànní ẹ̀kọ́ ọdún o. Dixon ìwọ ní pè lọ́wọ́lọ́wọ́. ẹ mọ́mọ́ bínú pé mo bá yín lóye mo pè yín lóko náà pọ̀ bá ládé. lóko náà pé gbajúmọ̀ láwùjọ ẹ̀ mọ̀ bẹ́ ọdọọdún ni wọ́n mọ̀ rí yín bá ọdọọdún ní dùndúndún ẹ̀kọ́ ọdún. ẹ̀kúyè dún ẹ̀kọ́ àmọ́rí pé ọdún mo kí bàbá mo kọ́ wọn. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn ọmọ àgbọ́ sásá ohun tí ò ní sá ọmọ àgbọ́ yáyà ọmọ sì yá. Ìbàdàn ní dákọlù kan bẹ̀rẹ̀ lójú ogun owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn lábẹ́ kó mọ́ jagun mọ́ o títún bá ní fiwọ́ ogun ní kíkan. Ìbàdàn ẹ̀mẹ̀sì ẹ̀ẹ́gọ́ ẹ̀lẹ́ ọmọ ológbòjò ló lẹ́yìn ọmọ abẹ́gùn sí mọ́ délé ọkọ̀ òtẹ́gùn gbọ̀nà sómi sùúrù wọjà. omi ẹlẹ́yẹlé ní gbogbo láyípo yín mu. omi àṣẹ ìjìrẹ́rà bùmúbù ẹni lẹ́ẹ̀bàdàn nílé àrólú. ọmọ ológbòjò Àṣàkẹ́ o ọmọ ológbòjò lónìí ìwọ ọmọ abẹ́gùn sí mọ́ délé ọkọ̀. ẹ bá wo wájú ológbòjò ìgbà eégún ni ẹ̀yìn ológbòjò ṣèbí ìgbà eégún ni iwájú ológbòjò ìgbà eégún ni lẹ́ ọmọ arómi wà nílé àrólú. wọ́n èhé fọkànkanlẹ̀ nígbàlẹ̀ nílé àrólú. bẹ́ẹ̀yàn wọ́n bá fọkànkanlẹ̀ nígbàlẹ̀ wọn ló sá bàbá rẹ̀ lọ́kọ. èmi ò ní fọkànkan bàbá mi ẹ̀sà tó lọ gbìmọ̀ rẹ̀yìn ọrùn màyà súnké sí. Ìbàdàn mọ́jà tẹ́ kára wájú lẹ́rú. Ìbàdàn mẹ́rú ẹrú rẹ̀ náà sì ń mẹ́rú bẹ̀rẹ̀ ní bàbá yín lójú ogun. àìhé wáyé lárùn kankan lára ìjà gbòòrò lárùn Ìbàdàn mọ́sùmọ́tọ̀ ní tẹ́kọ̀ọ́lé. ìlú Òjò ìlú Àjàyí ìlú Bíkúnlé olódògbò kẹrìírí lójú ogun òfòfìrìgbò jà lálẹ́ gàràgà. Àgbàlá Bíkúnlé ti tó kòkó ó sáré. Àgbàlá Ògúnmọ́lá tóbi ó jókòó bá bẹ́ẹ̀ lómi ìlọ̀lẹ́ ọmọ alágbàlá jáyà. ogun ò jàjàjà kókó Ìbàdàn lẹ́rú rí olórí ogun ní bàbá tó bí yín lọ́mọ. bẹ́ẹ̀ bá mèrè wọn ẹ̀ lè máa wà dá wọn. bẹ́ẹ̀ bá máa wà dá wọn ẹ̀ lè máa yí ní ike wọn. bẹ́ẹ̀ bá wá máa yí ní ike ẹ̀ lè máa yí ní ìpadà láíláí Ìbàdàn ẹ̀mẹ̀sì ẹ̀gọ́. ńlẹ́wẹ̀yìn rẹ̀ wò bóyá o lè rí kéè ládọjà lẹ́yìn mi. ike mi ò jọ tọ́yá ẹ̀yìn mi ò jọ tòṣà. ẹ má ṣe gbé mi fọ́sà láwẹ̀ ní tèmi ọmọ àrógbòjò nílé àrólú. ẹ̀kọ́ ọdún Àkànní bàbá mi àgbàlagbà ẹ̀kú yèdùn. bàbá mẹ́tọ́ of Chicago
ẹ wá nífẹ̀ẹ́ lẹ́yìn ìdágbére fáyé lágbára lọ́wọ́n ọba Àṣàkẹ́ o ire lójó owó rí ojú rẹ̀ oníríbi bọ́ ọba ti ṣiṣẹ́ kọ́mọ́ lówó lọ́wọ́ bọ́ ọba ṣòwò kọ́bọ̀dé pàdé ayé ò wá ní bọ́sọ̀nù lọ́wọ́ rẹ̀ báyé bá bọ́ lọ́wọ́ ẹ̀ ní ọ̀dẹ̀ ńlá rádà bá mi àǹkan ní o kò ní sùn yín kò ní rẹ̀yìn ẹ lè mọ̀ ṣe ìgbà ẹ̀yìn ò sì mọ̀ká Amẹ́ríkà lẹ́wà tẹ́ ẹ ti ṣiṣẹ́ takuntakun ẹ nípa rẹ́sàjò bí èéfín ẹrù tábì àmọ́ kí tí wọn ò nídìí wá bá yín nílé ọdún ayọ̀ ńlẹ̀ sí mọ̀ṣe ọdọọdún báyìí ní dòdòdó ògbó láéláé lógbó ẹ̀dùn bẹ́ẹ̀ olóko sábà pẹ́ nígbà àwọn dàbí èèwé ní kùnà oníkó yín ẹ̀ ní kàbùkù gbogbo tí ń pa yín lẹ́rìn yín ọlọ́wọ́ níjó pa yín lẹ́kún ẹ̀ ní fòṣì ló gbà lágbára Ẹlẹ́dùmarè ọba bàbá mẹ́tọ̀ of Chicago